Lọ́dún yìí náà, àwọn ọlọ́run tó ní ká tún wà ní ààyè. Adúpẹ́ lọ́dọ̀ rẹ Ọlọ́run. Adúpẹ́ fọlọ́run ọba lórí oore tó ṣe fún wa, oore tí ò ṣe é kà. Adúpẹ́ pé àti ìdí òkú. Adúpẹ́ fọlọ́run ọba ní ẹ̀kan sí i. A tún sẹ̀mí lábẹ́ ìdẹ̀ra ti Islam. Adá ọpẹ́ fún ọlọ́run ọba o. Oore tó ju oore lọ, òun náà ni eléyìí. Ẹ jẹ́ ká panupọ̀ ká sọ wípé alihamdulilayi Rabbil alamin. Kọ́lọ́n dákun má ba ọpẹ́ wa jẹ́ o. Àmín. Ẹnu ọpẹ́ wa kọ́lọ́n má jẹ́ kó kan o. Àmín. Àwọn ọlọ́run tó ní ká tún wà ní ààyè. Adúpẹ́ lọ́dọ̀ rẹ Ọlọ́run. Adúpẹ́ fọlọ́run ọba lórí oore tó ṣe fún wa, oore tí ò ṣe é kà. Adúpẹ́ pé àti ìdí òkú. Adúpẹ́ fọlọ́run ọba ní ẹ̀kan sí i. A tún sẹ̀mí lábẹ́ ìdẹ̀ra ti Islam. Adá ọpẹ́ fún ọlọ́run ọba o. Oore tó ju oore lọ, òun náà ni eléyìí. Ẹ jẹ́ ká panupọ̀ ká sọ wípé alihamdulilayi Rabbil alamin. Kọ́lọ́n dákun má ba ọpẹ́ wa jẹ́ o. Àmín. Ẹnu ọpẹ́ wa kọ́lọ́n má jẹ́ kó kan o. Àmín. Àwọn ọlọ́run tó ní ká tún wà ní ààyè. Adúpẹ́ lọ́dọ̀ rẹ Ọlọ́run. Adúpẹ́ fọlọ́run ọba lórí oore tó ṣe fún wa, oore tí ò ṣe é kà. Adúpẹ́ pé àti ìdí òkú. Adúpẹ́ fọlọ́run ọba ní ẹ̀kan sí i. A tún sẹ̀mí lábẹ́ ìdẹ̀ra ti Islam. Adá ọpẹ́ fún ọlọ́run ọba o. Oore tó ju oore lọ, òun náà ni eléyìí. Ẹ jẹ́ ká panupọ̀ ká sọ wípé alihamdulilayi Rabbil alamin. Kọ́lọ́n dákun má ba ọpẹ́ wa jẹ́ o. Àmín. Ẹnu ọpẹ́ wa kọ́lọ́n má jẹ́ kó kan o. Àmín.